Matiu orí Ketala. Ní ọjọ́ kan náà ni Jésù ti ilé jáde, ó sì jókòó létí òkun. Ọ̀pọ̀ ènìyàn péjọ sọ́dọ̀ rẹ̀, tó bẹ́ẹ̀ tí ó fi bọ́ sínú ọkọ̀, ó jókòó. Gbogbo ènìyàn sì dúró létí òkun. Ó sì fi òwe bá wọn sọ̀rọ̀ ohun púpọ̀. Ó wí pé, wò ó, afúrúgbìn kan jáde lọ láti fúrúgbìn. Bí ó sì ti ń fúrúgbìn, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn ẹyẹ sì wá, wọ́n sì ṣà á jẹ. Díẹ̀ sì bọ́ sórí ilẹ̀ àpáta níbi tí kò ní erùpẹ̀ púpọ̀, wọ́n sì sọ jáde lọ́gán, nítorí pé wọn kò ní ìjìnlẹ̀. Nígbà tí oòrùn sì gòkè, wọ́n jóná, nítorí wọn kò ní gbòǹgbò, wọ́n sì gbẹ. Díẹ̀ sì bọ́ sáàrin ẹ̀gún, nígbà tí ẹ̀gún sì dàgbà sókè, ó fún wọn pa. Ṣùgbọ́n òmíràn bọ́ sí ilẹ̀ rere, ó sì so èso, òmíràn 100, òmíràn 130, òmíràn 60. Ẹni tí ó bá ní etí kí ó gbọ́. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá, wọ́n sì bi í pé, èéṣe tí ìwọ fi ń fi òwe bá wọn sọ̀rọ̀? Ó sì dáhùn wí fún wọn pé, ẹ̀yin ni a fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba ọ̀run, ṣùgbọ́n àwọn ni a kò fi fún. Nítorí ẹnikẹ́ni tí ó bá ní, òun ni a ó fi fún, òun a sì ní ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ ni a ó sì gba èyí náà tí ó ní. Nítorí náà ni mo ṣe ń fi òwe bá wọn sọ̀rọ̀. Nítorí ní rírí wọn kò rí, àti ní gbígbọ́ wọn kò gbọ́, bẹ́ẹ̀ ni kò yé wọn. Sí ara wọn ni ọ̀rọ̀ Àìsáyà wòlíì sì ti ṣẹ, tí ó wí pé, ní gbígbọ́ ẹ̀yin yóò gbọ́, kì yóò sì yé yín, àti rírí ẹ̀yin yóò rí, ẹ̀yin kì yóò sì mòye. Nítorí tí àyà àwọn ènìyàn yìí ṣébọ, etí wọn sì wúwo ọ̀ràn igbọ́, ojú wọn ni wọ́n sì dì, nítorí kí wọn kí ó má bàa fi ojú wọn rí, kí wọn kí ó má bàa fi etí wọn gbọ́, kí wọn kí ó má bàa fi àyà wọn mọ̀, kí wọn kí ó má bàa yí padà, kí èmi kí ó má bàa mú wọn lára dá. Ṣùgbọ́n ìbùkún ni fún ojú yín, nítorí tí wọ́n rí, àti fún etí yín, nítorí tí wọ́n gbọ́. Lóòótọ́ ni mo ṣàwí fún yín, ọ̀pọ̀lọpọ̀ wòlíì àti olódodo ní ń fẹ́ rí ohun tí ẹ̀yin rí, wọn kò sì rí wọn. Wọ́n sì ń fẹ́ gbọ́ ohun tí ẹ gbọ́, wọn kò sì gbọ́ wọn. Nítorí náà, ẹ gbọ́ òwe afúrúgbìn. Nígbà tí ẹnìkan bá gbọ́ ọ̀rọ̀ ìjọba tí kò bá sì yé, nígbà náà ni ẹni búburú ní wá, a sì mú èyí tí a fún sí àyà rẹ̀ kúrò. Èyí ni ẹni tí ó gba irúgbìn lẹ́bàá ọ̀nà. Ẹni tí ó sì gba irúgbìn lórí àpáta, òun ni ó gbọ́ ọ̀rọ̀ náà, tí ó sì fi ayọ̀ gbà á kánkán, ṣùgbọ́n kò ní gbòǹgbò nínú ara rẹ̀. Ó sì pẹ́ díẹ̀ ní àkókò kan. Nígbà tí wàhálà àti inúnibíni sì dìde nítorí ọ̀rọ̀ náà, lójú kan náà á kọsẹ̀. Èyí pẹ̀lú tí ó gba irúgbìn sáàrin ẹ̀gún ni ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà. Àníyàn ayé yìí àti ìtànjẹ ọrọ̀ sì fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ ni ó sì jẹ́ aláìléso. Ṣùgbọ́n ẹni tí ó gba irúgbìn sí ilẹ̀ rere ni ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà, tí ó sì yé, òun ni ó sì so èso pẹ̀lú. Ó sì so òmíràn 100, òmíràn 130, òmíràn 60. Òwe mìíràn ni ó pa fún wọn, wípé, ìjọba ọ̀run dàbí ọkùnrin tí ó fún irúgbìn rere sí oko rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí èéhú rẹ̀ sọ jáde, tí ó sì so èso, nígbà náà ni èpò búburú fi ara hàn pẹ̀lú. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ̀ baálé náà tọ̀ wá, wọ́n wí fún un pé, Olúwa, irúgbìn rere kí ìwọ fún sínú oko rẹ, níbo ni ó ha ti ní èpò búburú? Ó sì wí fún wọn pé, ọ̀tá ni ó ṣe èyí. Àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ sì bi í pé, ìwọ ha fẹ́ kí a fà wọ́n tu kúrò? Ó sì wí pé, bẹ́ẹ̀ kọ́, nígbà tí ẹ̀yin bá ń tu èpò kúrò, kí ẹ̀yin kí wọ́n bá tu àlìkámà pẹ̀lú wọn.
ẹ jẹ́ kí àwọn méjèèjì kí ó dàgbà pọ̀ títí di ìgbà ìkórè. Ní àkókò ìkórè, èmi yóò sì wí fún àwọn olùkórè pé, ẹ tètè kó èpò jọ, kí ẹ dì wọ́n ní ìtì láti fi iná sun wọ́n, ṣùgbọ́n ẹ kó àlìkámà sínú abà mi. Òwe mìíràn ni ó pa fún wọn wípé ìjọba ọ̀run dàbí wóró irúgbìn mọ́sítádì kan, èyí tí ọkùnrin kan mú tí ó sì gbìn sínú oko rẹ̀, èyí tí ó kéré ju gbogbo irúgbìn lọ, ṣùgbọ́n nígbà tí ó dàgbà, ó tóbi ju gbogbo ewébẹ̀ lọ, ó sì di igi tó bẹ́ẹ̀ tí àwọn ẹyẹ ojú ọ̀run sì wá, wọ́n ń gbé orí ẹ̀ka rẹ̀. Òwe mìíràn ni ó pa fún wọn pé ìjọba ọ̀run dàbí ìwúkàrà tí obìnrin kan mú tí ó sin sínú òṣùwọ̀n ìyẹ̀fun 3 títí gbogbo rẹ̀ fi di wíwú. Gbogbo nǹkan wọ̀nyí ni Jésù fi pòwe fún àwọn ìjọ ènìyàn, kò sì bá wọn sọ̀rọ̀ bí kò ṣe ní òwe, kí èyí tí a ti ẹnu wòlíì sọ kí ó bá lè ṣẹ wípé, èmi yóò ya ẹnu mi ní òwe, èmi yóò sọ nǹkan wọ̀nnì jáde tí ó ti fi ara pamọ́ láti ìṣẹ̀dálẹ̀ ayé wá. Nígbà náà ni Jésù rán ìjọ ènìyàn lọ, ó sì wọ ilé. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá wípé, sọ ìdí òwe èpo tí oko fún wa. Ó dáhùn, ó sì wí fún wọn pé, ọmọ ènìyàn ni ẹni tí ń fúrúgbìn rere, oko ni ayé. Irúgbìn rere ni àwọn ọmọ ìjọba, èpò sì ni àwọn ọmọ ẹni búburú nì. Ọ̀tá tí ó fún wọn ni èṣù, ìgbẹ̀yìn ayé ni ìkórè, àwọn áńgẹ́lì sì ni àwọn olùkórè. Nítorí náà, gẹ́gẹ́ bí a ti kó èpò jọ tí a sì fi iná sun wọ́n, bẹ́ẹ̀ ni yóò rí ní ìgbẹ̀yìn ayé. Ọmọ ènìyàn yóò rán àwọn áńgẹ́lì rẹ̀, wọn yóò sì kó gbogbo ohun tí ó ń múni kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò, àti àwọn tí ó ń dẹ́ṣẹ̀, yóò sì sọ wọ́n sínú iná ìléru. Níbẹ̀ ni ẹkún ohun ìpayín keke yóò gbé wà. Nígbà náà ni àwọn olódodo yóò máa ràn bí oòrùn ní ìjọba bàbá wọn. Ẹni tí ó bá ní etí kí ó gbọ́. Ìjọba ọ̀run sì dàbí ìṣúra tí a fi pamọ́ sínú oko, tí ọkùnrin kan rí, tí ó pa á mọ́. Nítorí ayọ̀ rẹ̀, ó lọ, ó sì ta gbogbo ohun tí ó ní, ó sì ra oko náà. Àti pẹ̀lú, ìjọba ọ̀run sì dàbí ọkùnrin oníṣòwò kan tí ń wá píálì tí ó dára. Nígbà tí ó rí píálì olówó iyebíye kan, ó lọ, ó sì ta gbogbo nǹkan tí ó ní, ó sì rà á. Àti pẹ̀lú, ìjọba ọ̀run sì dàbí àwọ̀n tí a sọ sínú òkun, tí ó sì kó onírúurú ohun gbogbo. Nígbà tí ó kún, èyí tí wọ́n fà sókè, wọ́n jókòó, wọ́n sì kó èyí tí ó dára sínú agbọ̀n, ṣùgbọ́n wọ́n kó búburú dànù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò sì rí nígbẹ̀yìn ayé. Àwọn áńgẹ́lì yóò jáde wá, wọn ó ya àwọn ènìyàn búburú kúrò nínú àwọn olóòótọ́, wọn ó sì sọ wọ́n sínú iná ìléru. Níbẹ̀ ni ẹkún ohun ìpayín keke yóò gbé wà. Jésù bi wọ́n pé, gbogbo nǹkan wọ̀nyí yé yín bí? Wọ́n sì wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa. Ó sì wí fún wọn pé, nítorí náà ni olúkúlùkù akọ̀wé tí a kọ́ sípa ìjọba ọ̀run ṣe dàbí ọkùnrin kan tí í ṣe baálé, tí ó mú ọ̀tun àti ògbó nǹkan jáde nínú ìṣúra rẹ̀. Nígbà tí ó ṣe tí Jésù parí òwe wọ̀nyí tán, ó ti ibẹ̀ lọ kúrò. Nígbà tí ó sì dé ìlú òun tìkára rẹ̀, ó kọ́ wọn nínú sínágọ́gù wọn tó bẹ́ẹ̀ tí ẹnu yà wọ́n. Wọ́n sì wí pé, níbo ni ọkùnrin yìí ti mú ọgbọ́n yìí àti iṣẹ́ agbára wọ̀nyí wá? Ọmọ gbẹ́nàgbẹ́nà kọ́ yìí, ìyá rẹ̀ kọ́ à ń pè ní Màríà, àti àwọn arákùnrin rẹ̀ kọ́ Jákọ́bù, Jósè, Símónì àti Júdà, àti àwọn arábìnrin rẹ̀, gbogbo wọn kí ó ń bá wa gbé níhìn yìí. Níbo ni ọkùnrin yìí ti mú gbogbo nǹkan wọ̀nyí wá? Bẹ́ẹ̀ ni wọ́n kọsẹ̀ lára rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún wọn pé, kò sí wòlíì tí ó wà láì ní ọlá bí kò ṣe ní ìlú àti ní ilé òun tìkára rẹ̀. Òun kò sì ṣe ọ̀pọ̀ iṣẹ́ agbára níbẹ̀ nítorí àìgbàgbọ́ wọn.